torí pé ẹnu bọ́ bá kún láwọn olólùkù ẹṣin èèyàn tí ò bọ́ bá kún láwọn olólùkù ẹran ọmọ bàkàbàkà nẹkùn àjìfà. ẹ ǹlẹ́ o oníkọ́ ọmọ olókùn ẹṣẹ Ọ̀yọ́ ilé ọmọ abọ́bajó-kóṣó ẹ̀yìn lọ́mọ abọ́bajáró oníkọ́ jìfà tán ikùn sì yọ bí arúrú agúnyán pupa fàlejò pupa sálùdóṣebẹ̀ pupa fàlejò pupa ojú ń tàlejò ojú ń tiyán nínú gbá ọmọ yọkọ̀tọ̀ nìkún àjìfà. mo kí yín lálẹ́dí Ọ̀yọ́ èmi kí yín lálẹ́dí Ọ̀yọ́ sẹ́ ṣebí títìrí méje ńlá ọkọ̀mọ olúkú ewu ìlà tìrí lápò ìkàn tìrí kàn wẹ̀wù ẹ̀jẹ̀ ìkóǹkó tó tìrí ó pẹ́kú bẹ́ẹ̀ ni ìwọ́ tìrí ó pẹja ọkà bàbá tìrí tolóko èjì ọ̀bọ̀rọ̀ ilé Ọ̀yọ́ wọn ní bọ́mọdé ò bá fọ́kẹ̀ jẹun títìrí ní tìrí òkè ní kó tìrí kó mọ̀ àwọn mọ́kútọ́mọ rẹ̀ ní kúdẹ̀kù. Yorùbá ló láṣà o àgbàṣàgà ẹ jẹ́ ká kórìlẹ̀ wa orí àwọ̀ orí àdìjẹ jọ̀ìjọ̀ì fẹ́wù ayọ̀wọ̀ mọ́wọ́ ìjọyà ẹ jẹ́ ká Oriki Ile bàbá wa. Yorùbá ló láṣà o àgbàṣàgà ẹ jẹ́ ká kórìlẹ̀ wa orí àwọ̀ orí àdìjẹ jọ̀ìjọ̀ì fẹ́wù ayọ̀wọ̀ mọ́wọ́ ìjọyà ẹ jẹ́ ká Oriki Ile bàbá wa. ó yá ń gbé wì mí rẹ̀ gbà kí wọ́n pẹ́ láàfin àkọ́bí ẹ jẹ́ kí wọ́n tẹ̀rín tẹ̀yẹ ọmọ aláké ni wọ́n ọmọ agbójó lọ́wọ́ ogun adé orí ẹ̀kẹ́ ẹ̀gbá ṣẹ̀kẹ̀ wuru olówó ẹyọ àná tòjò tẹ̀rùn. ẹ ǹlẹ́ o ará aké màjò jó gbẹrú májò gbẹ̀kọ ẹrú ní sinmi ẹ̀kọ́ ò lé sinìyàn. ọmọ ẹni dúdú ò sí nílé ọmọ ẹni pupa ò mọ bẹ́ẹ̀ sè ará aké màjò ṣe bẹ́ẹ̀ ni ẹ̀yin ni ọmọ agbójó lọ́wọ́ ogun ẹ̀yin sì lọ́mọ agẹ́ṣin bàǹbà. agẹ́ṣin bàǹbà egungun tó roko pẹ̀lú mi ẹni kó pẹ̀lú mi orí a máa gbó orí kalẹ̀ lọ́jà. tí lájọ bí tarọ́mọṣe tayọ̀ǹbọ̀rọ̀ nírèkú ọmọ lákèsì ọmọ òrùlà àṣekà èèyàn tó ṣerú ẹ̀ lọ́sàn-án àná olúwa rẹ̀ ò ní lè farare lọ ẹ̀gbá mọ́lísà bíi agbóǹgbò àkàlà. ọ̀tán làásù tọ́ ọmọ ẹja tó ń gbénú búṣoró ọmọ èrèkú ṣàwọ̀rọ̀ mìrọ̀mìrọ̀mì ẹ̀yin lọ máa tẹ́ ní wíjọ́wíjọ́wíjọ́ kírun rẹ̀ ó máa gbọ̀n lẹ́rẹ́rẹ́rẹ́ ọmọ egúnújukú pẹ̀lú mi ará ké ẹjọ́ lòdì kẹ́ ẹ má lọ rèé jó lọ́bà. ará oko adágbà ẹ̀yin dà ará ké màjò jó gbẹrú màjò gbẹ̀kọ ará oko adágbà ogun ló lé bàbá wọn dábẹ́ olúmọ ẹ̀gbá mọ́lí ṣàbí agbóǹgbò àkàlà. mo kí yín tara tó máa bẹ́ òkúta ogun òun ọ̀tẹ̀ ló lé wọn kúrò lórílẹ̀ oko adágbà ni wọ́n ń sùn níbẹ̀ lólúfimọ́ kò sógun mọ́ kò sọ́tẹ̀ mọ́ olú ti gbà yín là. ogun ọ̀ṣẹ̀ṣẹ̀ máa ṣe wọ́n ní wàhálà ní jọ́síjọ́sí kólúwo tó dá wàhálà ọ̀hún dúró ibi olúgbé fi wàhálà àwọn ọmọ ní jólúmọ ogun adágbá ni wọ́n sì fi bùsọ̀ sí ni wọ́n ṣe gbárajọpọ̀ níbẹ̀. ẹ̀gbá pọlápọ̀ wọ́n dèlú ńlá ọmọ olúmọ ọmọ àbẹ̀lọ́rọ̀ mọṣọ ọmọ aláké mọṣẹnu wíyẹ mo ṣẹ̀gbá mo fọhùn dídùn. ẹ ǹlẹ́ o ọmọ lísàbí agbóǹgbò àkàlà ọmọ abìpàkọ́ ayẹ́rògbolẹ̀ ṣúkẹ́ṣúkẹ́ ọmọ ẹ̀gbá ìgbà gbogbo ọmọ aláké nìyàn ọmọ agbójó lọ́wọ́ ogun ọmọ aké orí ẹ̀gbá ṣẹ̀kẹ̀ wuru olówó ẹ̀yà àná tòjò tẹ̀rùn. gbogbo ọmọ ẹ̀gbá lọ́mọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé bó ṣe lé bóṣòde ẹ̀yìn lọ́mọ akítíkata ọ̀bọ̀nbọ̀n yìí oògùn àbàtàbútú ọlọ́rọ̀ lọ́mọ ẹ̀gbá ọmọ ajítọ́wọ́ àlejò bọnu ọmọ àṣìkọ́ ọdẹ ọmọ apàtí bàbá ìlẹ̀kẹ̀. ẹ̀gbá palẹ̀ ẹ̀gbá gboko ìgbàkúgbà sálẹ̀jọ́ ẹ̀gbá ń jàre abímọláké ọmọ aláké fọlájagun ẹ̀gbá fọlájà ó fèkèjà. ọmọ ẹ̀gbá onígbẹ̀dú alùlà ẹ̀gbá onígbẹ̀dú alùlówó lọ́wọ́ alágogo ọ̀ràn yàn tantantan abíniláké mo sẹnu gbígbó lẹ́nu bíi jẹjẹ wọ́n bí mi nígbàgbùrà mo gbólóhùn bí ọ̀jẹ̀. ẹ̀gbá ìwọ ni wọ́ aláké ni ọ́ ní àbí tìkìrèkú gbàgbùrà ni ọ́ ní àbárẹ̀ ẹ̀gbọ́ òwú ṣé take ni ọ́ à ń bí tarọ ẹ̀gbá lẹ̀gbá jẹ́ bó ṣọmọ ẹ̀gbá dò. àsìkò ló tó tí wọ́n kì lọrin Àfọ̀njá ọjọ́ pé tí mo fẹ́ dárin kìlú àwọn wéríwénu ọmọ ọlá tó dirin ẹ wá gbọ́wọ́ ijó gẹ́ngẹ́ ọmọ afọkọjọ ọmọ afidapá kéǹgbà ìlú tí wọ́n ti ń di gàárì gẹ́ṣin ń kẹ́ṣẹ́ wọn ò ṣẹ́bọ́ wọn ò ṣògùn ìlú tóbi tó báyìí bẹ́ẹ̀ wọn ò léegun wọn lọ́rin lóde Ìlọrin ẹ̀sìn léegun wọn nílé ọ̀làdẹ̀rin ọkọ̀ lóró bẹ̀ ẹ̀yin lọ́ máa tàpín onípínrapín àtàtọmọ ọlọ́mọ fi bọ́ tiwọn atọ́tọ́ tó ènìyàn fi rókun ìdà ọmọ Àfọ̀njá tí wọ́n bá fi sún
bíríkìlà tí lówó lọ́wọ́ ó lójú ẹni tí jẹ́ mẹ̀sùn jàǹbá ará Ìlọrin kì í foré ṣoore nǹkan lọrin ó padà. ọmọ Àfọ̀njá láyà lọ́pọ̀ alùpìnrìn bí jagun bọ ọjà jagun ayẹn lọ bí ẹdẹ jagun alakaka jagun aróde èjìgbò. arẹnumọ bí owó kó tó lágàgàdé oníjà gbàgbé kó tó lágàgàdé oníjà sùn lọ bọ́bá kẹ́sìndé jagun abínú gbá torí wọn lọ àfòdì ọkọ̀ gbọmọkùnrin jíàjà. ọ̀bá lágbẹ̀dẹ jàtọ́mọ owó ọ̀gbá kàmí fọmọdó tayín òríkẹ́wù ìjàbọ̀rùn ọ̀dàmọkùnrin gbangbangban ọ̀dàmọkùnrin yọyọyọ ọ̀dàmọgẹrẹ wọ́dún ó pàṣà. èrò ó yẹ ẹ jẹ́ kárẹ̀ lọ́rin Àfọ̀njá ká lọ kí mẹ̀sùn lùgàǹbàrí ọmọ ukù ọmọ wéríwénu ó yá ẹ jẹ́ ká gẹ̀ṣin kẹ́ṣẹ́ ká di gàárì. Túndé Balógun jagun aṣọ ó tán lẹ́nu okùn nígùn ẹ jẹ́ ká sún síwájú ibi àbáborí kìdé ilẹ̀ àmì tìtì mẹ́wù ayọ̀wọ̀ mọ́wọ́ ìjó ẹ jẹ́ ká kórí kí ilẹ̀ bàbá wa. Túndé Balógun jagun aṣọ ó tán lẹ́nu okùn nígùn ẹ jẹ́ ká sún síwájú ibi àbáborí kìdé ilẹ̀ àmì tìtì mẹ́wù ayọ̀wọ̀ mọ́wọ́ ìjó ẹ jẹ́ ká kórí kí ilẹ̀ bàbá wa. ó yá ẹ jẹ́ ń gbé ìmìrè lẹ̀ Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ obì ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka ẹ̀ǹlẹ́ ń bẹ̀ ń ọláṣẹ́wọ́ ọmọ agbódóporo nímòye díẹ̀díẹ̀ ń lobì báwọn ọ̀rọ̀ lókìtì ẹ̀fọ́. òkèèké láṣọ òde ìgbàjọ ẹlẹgọdọ ti ẹmi láṣọ òde Ìjẹ̀ṣà èmi kò mọ bí tí Àbẹ̀ní ti rẹ́gbà ràn wọ́n gógógó èyíkéyìí tẹ́ ẹ bá rí lọ́jà ní ẹ rà fún mi wálé kí n rí fi fáwọn ojúlóyè nínú ìran bàbá tó bí yín lọ́mọ ọmọ agbódóporo nímòye díẹ̀díẹ̀ ń lobì báwọn ọ̀rọ̀ lókìtì ẹ̀fọ́. ẹnìkan kì í jólóyè kó dùn rẹ Ìjẹ̀ṣà láyéláyé ta ni yóò jólóyè tí ó dùn yèyí ẹ̀yin ọláhùn ọmọ agbódóporo nímòye òpè ni wọ́n kì í rán Báṣọ̀run kì í sọ̀rọ̀ ẹnu òkìtìpẹ̀tẹ̀ ni wọ́n kì í rán Ìjẹ̀ṣà. òkìtì ẹ̀fọ̀n ní bàbá Àbẹ̀ní ti wá gbẹ̀jọ́ Ògùn ẹ̀jẹ̀ Ògùn tí ẹ wá gbàlẹ̀ òṣèré lọ sílé mọ́ ẹ jẹ́ ká relé ọmọ Oyèròkun ọmọ adájọ́ Òkúrera Ìjẹ̀ṣà mo lè fi ìgbà gbogbo tó bí àwúre lókìtì ẹ̀fọ̀n. ọmọ lámọ́ níyẹ̀rú ilé ọmọ oṣù tí orún bẹ̀rìrì ọ̀tẹ̀ ló sọ ìbínú ogun ló sọ ìbínú ogun ló balẹ̀ alára jẹ́ tógun ọ̀bá balẹ̀ alára jẹ́ èmi ni bàbá yín fẹ́ wá relé bẹ̀rẹ̀ ẹ̀rí nǹkan ni inú bàbá yín fẹ́ wá délé bẹ̀rẹ̀ ẹ̀ ǹlẹ́ ọmọ ogun ràlú ọmọ rìn lọ́sìn ọmọ kúkúndù kó abẹ́wé gẹ̀rúgẹ̀rú ọ̀pọ̀lọpọ̀ ogun àtìrú mọ́ gàlégàlé Àbẹ̀ní bó o lọ́pọ̀ ogun bó o lékè kò ní jẹ́ ọláṣẹ́wọ́ orí ẹni jẹ́ ó jẹ́wé lọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. ó di nígbà kéní tí mo ní mo fẹ́ gbọ́mọ olóbì níyàwó wọ́n ní má gbọ́mọ olóbì níyàwó rárá wọ́n lọ́mọ olóbì kan ò ṣeun kó bọ́kọ rẹ̀ rebi ọmọ olóbì kan ò sì ṣèyàn kó bọ́kọ rẹ̀ rẹ̀ ìrìn àjò. nígbà tó wá dé lẹ́ẹ̀kẹrìndínlógún mo fárígá mo gbọ́mọ olóbì níyàwó mo gbọ́mọ olóbì níyàwó ní tèmi mo rọ́láhùn ọmọ agbóróporo nímòye èmi ò tètè mọ̀ pé rọ́ ni wọ́n ń pa mọ́ ogún ràlú ọmọ arìn lọ́sìn. àwọn ọmọ olóbì la jọ rìnrìn àjò ìgbà tó di pa ń bọ̀ wálé aya mi pè mí kí n wéwé kan ìjòkùn ó ní kí n wéwé kan dùn bó ti dára tó tó ń jowó ara wọn Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ obì. mo ní kíyàwó jẹ́ ewé kan jòkùn kó jẹ́ ewé kan dùn kóre ń fi bobì tí ń bẹ nínú ilé ọláṣẹ́wọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ ọmọ olóbì kan wọ́wọ́ ti wọ́ ọmọ olóbì kan wọ́wọ́ ti wọ̀ ọmọ olóbì kan àjàsowó ẹnìjà wóró kan ẹgbàá kan ẹnìjà méjì ẹgbàá méjì ẹnìjà mẹ́rin ẹgbàá mẹ́rin ẹnìjà mẹ́wàá lórúkọ owó ọmọ atẹni gbogbo àyàbá ogún ràlú ọmọ olóbì kan wọ́wọ́ ti wọ̀ ọmọ dídúnbú ẹ̀yin lọmọ kádùnbù ọ̀yàtàn kádùnbù ọ̀ní pẹ̀lú kátúndùnbù agilintí abara yìí nílé bàbá ẹ̀yin ìgbín kò lọ́rùn rárá kí ni wọ́n fún wọn lẹ̀ kó dúnbù gbogbo Ìjẹ̀ṣà kì í gbòòṣò mọ̀ ọ́ ló ẹni tí ń taṣọ nínú wọn ní jẹ́ báwọn mo kí wọn tẹ̀ríntẹ̀yẹ mo kí ọmọ Ìjẹ̀ṣà tẹ̀ríntọ̀ yàyà. ó yẹ ẹ jẹ́ ká dìjọ re Ìbàdàn nílé ẹbọ Olúyọ̀lé ẹ jẹ́ ká lọ mọ̀lú àwọn akọni Ìbàdàn má jà mọ́ ẹni ọba bá jà ó jìyà ọ̀tẹ̀ Ìbàdàn má jà mọ́ bí ọjọ́ sí tó jara àdúgbò gbogbo